Good afternoon. This is the news at 1 on Dominion Television. My name is Sarah Wane. First, the headlines. New executive emerge in Southwest PDP Congress. On the foreign scene, fire destroys 50 houses in Darfur refugee camp in Sudan. Harvard University to stop admission of foreign students. And in sports, Joshua Zirkzee to miss the rest of Europa League season. Now, the news in detail. PDP Congress Obajuwa Muyiwa has been re-elected as the zonal secretary, while Alhaja Bosede Adedibu was re-elected as the zonal women leader of the People's Democratic Party zonal congress election held in Ibadan. Other executive members re-elected in the process include Adeyemo Adetunji, Zonal Treasurer, Yaya Adeleke, Zonal Financial Secretary, Ato Farati Olusonya, Zonal Publicity Secretary, the PDP National Vice Chairman, Southwest, Alhaji Kamoruddin Ajisafe, among others. Giving his acceptance speech after he was declared validly elected, Alhaji Ajisafe promised not to deviate from the rules and regulations of the PDP, assuring that the party would work hard to win more states in the Southwest. Ajisafe equally appreciated Governor Makinde and Adeleke for the support and encouragement, promising to serve meritoriously and move the party forward. Earlier, the chairman of Southwest Zonal Electoral Committee and former governor of Akwa Ibom State, Udom Emmanuel Udom, commended all the party leaders and stakeholders for their commitment and effort to foster unity in the party. The Congress had in attendance leader of the people of the party from the zone, including former Deputy National Chairman, South, Chief Olabode George, members of the PDP Board of Trustees, members of the National Working Committee from the Southwest Zone, serving and former National Assembly members, House of Assembly members and local government chairman from the 6 states, among others. Meanwhile, in Oyo State Governor Seyi Makinde has lauded the peaceful conduct of the People's Democratic Party PDP Zonal Congress to elect the party's zonal executive for the next 4 years. He maintained that the Southwest PDP has given a foresight to how the party's national convention would go later in the year. The governor's position came against the backdrop of the Congress, where delegates from Oyo, Osun, Ondo, Ekiti, Ogun, and Lagos State re-elected the PDP National Vice Chairman, Southwest, Alhaji Kamoruddin Ajisafe. The Nigerian police force has condemned the conduct of its officers captured in viral video receiving money from a Chinese national, describing their action as unprofessional and unethical. The incident, which has sparked widespread outrage online, prompted the force headquarters to identify the officers involved and initiate disciplinary proceedings. In a statement issued yesterday and signed by the force public relations officer ACP Olumuyiwa Adejobi, the police emphasized its commitment to upholding professionalism and maintaining public trust. Adejobi reiterated that such behavior run contrary to the established ethic, standard, and core value of the Nigerian police force. The Financial Reporting Council of Nigeria has emphasized the need for at least 3,000 actuaries to support the country's financial sector growth. The Executive Secretary, Chief Executive Officer of FRC, Dr. Rabiu Olowo, stated this at a one-day Nigerian Actuarial Development Program advocacy outreach for students of Ahmadu Bello University, Zaria, Kaduna State. Following reports gathered, Nigeria has only 28 qualified actuaries, which is grossly inadequate for a nation of its size.
The Lagos State Environmental and Special Offences Task Force has arrested 20 individuals in a targeted enforcement operation against illicit drugs peddling in Gowon Estate and Egbeda, recovering various substances and cash believed to be proceeds from the illegal activities. The raid focused on notorious back spots, including 31 Road intersection, Wale Omo-Osho and Idoani Street in Gowon Estate, as well as the Egbeda markets along the Egbeda-Idimo Road. A statement from the Lagos State Ministry of Environment and Water Resources confirmed that the operation led to the complete removal of makeshift stalls at the junction of Idoani Street. Meanwhile, reports revealed that the stores were being used as safe havens for the sales and consumption of illicit drugs by criminal elements. On the foreign scene, fire has destroyed over 50 houses in camp of displaced people in southern western region of Darfur. Footage was captured by the General Coordinate for the Displaced Person and Refugee in Darfur shows the fire that happened in Mojak camp. There was no report of casualties as it wasn't clear what caused the fire that worsened the living situation of the displaced people. The United States Department of Homeland Security have said that Harvard University will not have the ability to admit foreign students if it fails to meet demands from Trump's administration to share information on some visa holders. In a statement yesterday, DHS Secretary Kristi Noem also announced the termination of 2 DHS grants totaling more than $2.7 million to Harvard. This marks the government's latest escalation against the educational institution. Colombia has declared a national health and economic emergency over a deadly yellow fever outbreak, with the government urging people to get vaccinated and take precaution while traveling over Easter weekend. Minister of Health Gumelo Jamilo stated at least 34 people have died among 74 confirmed cases since the start of the year. The mosquito-borne virus, which typically causes fever, muscle pain, nausea, and headache, is endemic to multiple countries in South America, including Colombia, where the current outbreak has had a high mortality rate. A Russian mass drone attack and killed at least 2 people and injured no fewer than 16 in the southern Ukrainian city of Dnipro. Governor of the Pacific region, Sergei Laskil, said that a young woman and an elderly woman had been killed. According to him, 16 people had been injured, including 3 children aged 11, 6 years old, and 9 months, adding that 5 people were treated in the hospital. Dnipro Mayor Boris Filatov, also writing on Telegram, put the number of injured at 28, saying that the attack triggered several fires. According to him, one strike came within 100 meters of the municipal office. Manchester United Ruben Amorim has revealed that Joshua Zirkzee will miss the rest of the season due to hamstring injury. Zirkzee picked up injury during 4-1 defeat to Newcastle in Premier League last weekend. Ahead of United Europa League quarter-final, second leg against Lyon, Amorim has now delivered the bad news. Amorim will now be forced to rely on Ramos Hujalud and Chido Obi Martin as the only recognized striker in the squad until next season. You can now visit us on our website on www.dominion.org.ng to listen to us live and interact with us. You can also follow us across all our social media platforms on Facebook, Instagram, YouTube, and LinkedIn at Dominion Broadcast and X at Dominioncast. That ends the news at 1 p.m. My name is Sarah Owane.
my mind that with this collection, we are going to set agenda. More importantly, we are going to enforce social ethics. Because part of the problem of Nigeria is that the state is too powerful and the society is too weak. So when the state begins to misbehave, the weak society has no power to hold them into control. So we begin to do social ethicizing. So we not only report, we will not only inform, we will also set agenda. Someone told me at the last count, there are about 53 radio stations within the broadcast landscape alone. And I said, yes, why not? We are here to make a difference. I said something yesterday, I was told when I was very young, that in Obi, Latin, Yoifi. Which means that in the committee of matters, the platinum stands top. It's top notch. You cannot compare the platinum to gold, to silver, to brass, or to anything. To do. akínyìn o ẹ káàsán ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ iléeṣẹ́ móhùnmáwòrán Dominion Television eléyìí tá kalẹ̀ sí agbègbè Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn. Ìròyìn àgbáyé la mú wá fún yín. Abọ́ládé Sodiq Abíọ́lá lórúkọ mi. Ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó jẹyọ nínú ìròyìn náà. Wọ́n ti yan àwọn alákòóso tuntun tí yóò máa tukọ̀ ẹgbẹ́ òṣèlú PDP lápá ìwọ̀ oòrùn gúúsù lẹwa Nàìjíríà lónìí. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà ṣọṣẹ́ o níbùdó ìwọ̀ ọmọ ológun kan eléyìí tó wà ní ìlú Darfur lórílẹ̀‐èdè Sudan kò dín ní 50 ilé tó jóná gbúrúgbúrú. Wọ́n pé ó ṣeéṣe kílẹ̀ ẹ̀kọ́ gíga ifáfitì Harvard nílẹ̀ Amẹ́ríkà kó mú ìdádúró bá gbígba àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ àjòjì gbòdògbò wọlé sílé ẹ̀kọ́ náà. Lẹ́ka eré ìdárayá, Joshua Zirkzee tó jẹ́ agbábọ́ọ̀lù ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti pé kò ní kópa mọ́ o ní sáà tá a wà yìí fún kọ̀ náà lẹ́yìn tó ti fara ṣèṣe. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ ṣeun tẹ́ǹtẹ́ ti gbọ́ wá. Wọ́n ti kéde ìyànsípò Ọbágúnwà Múyìwá gẹ́gẹ́ bí akọ̀wé àgbà tuntun fún ẹgbẹ́ òṣèlú PDP lápá ìwọ̀ oòrùn gúúsù lẹwa Nàìjíríà. Bákan náà ni wọ́n tún ti yan Alhaja Bọ́sẹ̀dé Adédùbú gẹ́gẹ́ bí olórí àwọn obìnrin lẹ́ẹ̀kan sí fún ẹgbẹ́ òṣèlú PDP lápá ìwọ̀ oòrùn gúúsù lẹwa Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló wáyé lẹ́yìn tí wọ́n dìbò yàn wọ́n níbi ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú PDP tó wáyé nílùú Ìbàdàn. Yàtọ̀ sí Alhaja Bọ́sẹ̀ Adédùbú àti Ọbágúnwà, àwọn míì tí wọ́n tún dìbò yàn ní Adéyẹmọ Adétúnjì, ẹni tí wọ́n yàn báyìí gẹ́gẹ́ bí akápò owó fún ẹgbẹ́ òṣèlú PDP lápá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí, àti Yàyà Adélékè, ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí akọ̀wé ètò ìṣúná báyìí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n tún yan Atófarati Olúṣànyà gẹ́gẹ́ bí akọ̀wé ìpolongo tuntun fún ẹgbẹ́ òṣèlú PDP lápá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà, pẹ̀lú bí wọ́n ti kéde ọkọ̀ igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú PDP lápá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí Alhaji Kamorudeen Ajísafẹ́ àtàwọn míì. Nígbà tó ń tẹ́ pẹpẹ àpilẹ̀sọ ọ̀rọ̀ rẹ̀, Alhaji Ajísafẹ́ ṣèlérí láti wa ọkọ̀ ẹgbẹ́ òṣèlú PDP lápá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí dé èbúté ògo. Ó wá ṣèlérí pé òun kò ní já àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún nítàn mọ́ bó ti wù kó mọ́ o lápá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Abíọ́dún Ṣèyí Mákindé àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè fún àtìlẹ́yìn wọn àti ọ̀rọ̀ wúrí ní gbogbo ìgbà. Ẹ̀wẹ̀, ẹni tí ṣe alága fún ẹgbẹ́ òṣèlú PDP lápá ìwọ̀ oòrùn gúúsù lẹwa Nàìjíríà iná tó ṣe lálàyé wípé ó ń dúpẹ́ o lọ́wọ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom Udom Emmanuel Udom, ẹni tó kọ́wọ́ rìn pẹ̀lú àwọn lẹ́ẹ̀kan lóókọ lókè ọmọ ẹgbẹ́ òṣèlú PDP míì tí wọ́n péjú pésẹ̀ síbi ètò ìdìbò abẹ́nú náà. Yàtọ̀ sí ẹni tí ṣe gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom, àwọn bọ̀rọ̀kìnní àti lóókọ lókì míì láti agbo ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n péjú pésẹ̀ síbẹ̀
ó náà ni bàbá olóyè Ọlábọ̀dé George àti àwọn àgbà mọ́jì-ó-bàjẹ́ mìíràn nínú ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀ wa Nàìjíríà tó fi mọ́ àwọn tó ti fìgbà kan wà nílé ìgbìmọ̀ asòfin àgbà àti ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ wa Nàìjíríà rí àmọ́ tó ṣe pé ọmọ ẹgbẹ́ òṣèlú PDP iná ni wọ́n ń ṣe. bákan náà ẹ̀wẹ̀ àwọn àgbà pé bẹ́gun bá jóore orí àmọ́ ìyá àtọ́kùn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Abíọ́dún Ṣèyí Mákindé ni ló ti kan sáárá o sí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú bí wọ́n ṣe fi àyè gba àlàáfíà àti ìwà pẹ̀lẹ́kùtù lákòókò tí ètò ìdìbò abẹ́nú wáyé nílùú Ìbàdàn tí ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé wájú ó di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP lápá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí ó ní wọ́n ti fi àpẹẹrẹ tó dáa lélẹ̀ o fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún lápapọ̀ nígbà tí wọn yóò bá máa dìbò láti yan àwọn tí ó máa tukọ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún gan látòkè wá ní kòpẹ́kòpẹ́ lọ́dún tá a wà yìí. bẹ́ẹ̀ gẹ́gẹ́ pẹ̀lú bí nǹkan ti ń lọ báyìí wọ́n ti ṣàlàyé wípé àwọn tí wọ́n jẹ́ aṣojú láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan èyí tí wọ́n kópa nínú ètò ìdìbò abẹ́nú láti yan àwọn tí ó mọ̀ tukọ̀ ẹgbẹ́ òṣèlú PDP lápá oòrùn gúúsù ilẹ̀ wa Nàìjíríà ó ní wọ́n ṣe dáadáa tí wọ́n ṣe déédéé o níbi ètò ìdìbò ọ̀hún pàápàá àwọn tí wọ́n jẹ́ aṣojú láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun Oǹdó Èkìtì Ògùn àti ìpínlẹ̀ Èkó. àwọn àgbà pé ẹrú kan báyìí ni wọ́n mú ní bùgbà ẹrú. iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà ti bu ẹnu àtẹ́ lu fọ́nrán alóhùn láwòrán kan eléyìí tí wọ́n ti ń wò báyìí lójú òpó ayélujára èyí tó ṣe àfihàn àwọn ọlọ́pàá ilẹ̀ yìí pẹ̀lú aṣọ ọlọ́pàá lọ́rùn wọn tí wọ́n tò lọ́wọ̀ọ̀wọ́ tí wọ́n sì ń gba ẹgbẹ̀rún kọ̀ọ̀kan náírà 1000 naira lọ́wọ́ ẹnìkan tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè China nígbà tí ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lẹ́wà Nàìjíríà tẹnubọ̀rọ̀ èyí Olúmúyìwá Adéjọbí ó pé ìwà burúkú gbà àti ìwà dójútini eléyìí tó jìnnà réré sí ìwà akọ́ṣẹ́mọṣẹ́ àti ìwà ọmọlúàbí tó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ tí wọ́n fi gbé iléeṣẹ́ ọlọ́pàá lẹ̀ yìí kalẹ̀ ó náà ni àwọn ọlọ́pàá náà wò ó ní báyìí náà pé àwọn ti ṣe ìdámọ̀ àwọn ọlọ́pàá náà táwọn sì ti fi páńpẹ́ òfin gbé wọn ó wá ṣe lálàyé wípé ó di dandan o kí wọ́n jó lamba lábẹ́ òfin ní ìbámu pẹ̀lú òfin àti ìlànà à ń tẹ̀lé eléyìí tó gbé iléeṣẹ́ ọlọ́pàá kalẹ̀ nílẹ̀ wa Nàìjíríà ó wá fi kún pé ìwà tí wọ́n wù ọ̀hún iná ni kì í ṣe ìwà ọmọlúàbí o tó sì tako ìwà ọmọlúàbí àti ìwà ọmọ orílẹ̀-èdè rere eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá lẹ̀ yìí tí wọ́n dúró lé lórí. bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló rọ àwọn aráàlú wípé kí wọ́n dákun dábọ̀jọ́ kí wọ́n yàgò fún ohunkóhun eléyìí tó bá lè dárúgúdù tàbí wàhálà sílẹ̀ láàrin ìlú lákòókò tá a wà yìí. ẹ̀wẹ̀ ìgbìmọ̀ tó ń mójútó ètò ìsúná nílẹ̀ wa Nàìjíríà ti ṣàlàyé wípé orílẹ̀-èdè yìí nílò àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n mọ̀ nípa àtúpalẹ̀ àti ìyànnàná ètò ìsúná tó tó bí 2,000 níye fún òrúgọ́gọ́ ẹ̀ka ètò ìsúná lórílẹ̀-èdè Nàìjíríà. ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ìgbìmọ̀ náà ọ̀mọ̀wé Rábíù Ọlọ́wọ̀ ló sọ̀rọ̀ yìí di mímọ̀ o lákòókò tó ń tẹ́ pẹpẹ àpilẹ̀sọ ọ̀rọ̀ kan níbi ètò ọlọ́jọ́ kan eléyìí tí wọ́n pín pé fún àtìlẹ́yìn fún iṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ àwọn tí wọ́n mọ̀ nípa àtúpalẹ̀ àti ìyànnàná ètò ìsúná eléyìí tí wọ́n ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Ifáfitì Ahmadu Bello èyí tó wà ní ìlú Zaria ní ìpínlẹ̀ Kaduna. ètò náà ló wáyé lẹ́yìn tí ìròyìn kan ìgbìmọ̀ náà lára wípé kójú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n mọ̀ nípa ìyànnàná ètò ìsúná 28 tá a nílò lórílẹ̀‐èdè Nàìjíríà dípò bí 2,000 eléyìí tá a nílò fún ìdàgbàsókè àti ìrúgọ́gọ́ ẹ̀ka ètò ìsúná nílẹ̀ yìí. àwọn àgbà pé ìlú tí ò bá sófin kì í ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ èyí ló fà á tí iléeṣẹ́ tó ń mójútó ọ̀rọ̀ àyíká àti ìkóraẹniníjàánu nípa ààbò ìmọ́tótó àyíká ní ìpínlẹ̀ Èkó fífi kélé òfin gbé àwọn èèyàn tó tó bí 20 níye eléyìí tí wọ́n kẹ́fín pé wọ́n lọ́wọ́ nínú ìwà títà fífà mímú àti gbígbé egbògi olóró ní agbègbè kan tí wọ́n pè ní Gowon Estate àti Ẹgbẹ́dá ní ìpínlẹ̀ Èkó. ìròyìn fi ìdí ẹ̀ múlẹ̀ o wípé kò dín ní ibùba tí ń lọ bíi 21 eléyìí tí wọ́n kẹ́fín pé àwọn ẹni bí ọ̀hún fara soko sí tí wọ́n ti ń ta egbògi olóró ní agbègbè kan tí wọ́n pè ní Wọlé Ọmọ Ọ̀ṣọ́ àti òpópónà Ìdúàní tí gbogbo ẹ̀ ń bẹ ní Gowon Estate àti ní Ẹgbẹ́dá ní ìpínlẹ̀ Èkó. nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ àyíká àti wọn àlùmọ́nì inú omi ní ìpínlẹ̀ Èkó fi léde níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé wípé àwọn kò ní sùn bẹ́ẹ̀ ni àwọn kò ní wo títí táwọn fi rí dájú wípé àwọn fọ ìpínlẹ̀ Èkó mọ́ tẹnitẹni pàápàá lọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n ti jingiri nínú ìwà kámọ́ta àti kámọ́fà kámọ́mu egbògi olóró. ní báyìí wọ́n ti sọ di mímọ̀ wípé gbogbo àwọn tọ́wọ́ bà pátá iná ni wọ́n jó lamba o lábẹ́ òfin ní ìbámu pẹ̀lú òfin eléyìí tó tako gbígbé egbògi olóró ní ìpínlẹ̀ Èkó. kò dín ní 50 ilé o eléyìí tó jóná gbúrúgbúrú níbi ìjàmbá ìṣẹ̀lẹ̀ iná ọmọ rárá kan eléyìí tó gbiná yá
ní ibùba Ogunléndé ní ìlú Darfur èyí tó wà lápá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Sudan. Fọ́nrán kan eléyìí tó ti lu ojú òpó ayélujára pa báyìí ní ló ṣe àfihàn bí àwọn àbọ̀dé Ogunléndé ṣe ń sá eré àsásùbúlébú lákòókò tí náà gbìnàyà ní ibùba wọn tí wọ́n pè ní Mukja Camp eléyìí tó wà ní Darfur lórílẹ̀-èdè Sudan. Ní àkókò tá à ń kóròyìn yìí jọ a kò tí ì rí erédìí kan tàbí okùnfà eléyìí tó ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà ọ̀hún, àmọ́ ṣá wọn pé ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ náà rìn nínú àwọn Ogunléndé eléyìí tọ́rọ̀ kàn. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ tó ń mójútó ààbò abẹ́lé nílẹ̀ Amẹ́ríkà ti ṣàlàyé wípé ó ṣeéṣe o kílé ẹ̀kọ́ gíga ifáfitì Harvard nílé ọ̀hún ó má gba àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ àjòjì gòdògbò wọlé sílé ẹ̀kọ́ wọn mọ́ o bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ pàápàá tí wọ́n bá ti kùnà láti ṣe àkọọ́lẹ̀ àwọn ìwé ẹ̀rí máa jẹ́mi ìṣó eléyìí tí ó ṣe àtọ́ka àti àlàyé ọ̀nà tí wọ́n ń gbà gba àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ àjòjì gòdògbò wọlé sílé ẹ̀kọ́ wọn. Nínú àtẹ̀jáde tí akọ̀wé iléeṣẹ́ tó mójútó ààbò abẹ́lé nílẹ̀ Amẹ́ríkà ìyẹn Kristi Noem fi léde, níbẹ̀ ni wọ́n ti jó di mímọ̀ wípé ní báyìí àwọn ti wọ́gilé àdéhùn ọlọ́dún méjì kan eléyìí tí iléeṣẹ́ ààbò abẹ́lé nílẹ̀ Amẹ́ríkà ṣe papọ̀ pẹ̀lú ilé ẹ̀kọ́ gíga ifáfitì Harvard láti máa gba àwọn akẹ́kọ̀ọ́ wọlé torí pé àwọn ń fẹ́ ìlànà àkóyawọ́ àti gbangba làṣántà ní ọ̀nà tí wọ́n gbà gba àwọn akẹ́kọ̀ọ́ wọlé sílé ẹ̀kọ́ gíga wọn. Bẹ́ẹ̀ bá sì gbàgbé lẹ́nu lọ́lọ́ yìí tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump wọlé ló ti mú àyípadà bá ìlànà ìwọlé jáde fún àwọn àjòjì nílẹ̀ Amẹ́ríkà. Ẹ̀wẹ̀, láti orílẹ̀-èdè Colombia lọ́hùn-ún, iléeṣẹ́ tó mójútó ètò ìlera àti ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀-èdè Colombia ti kéde pé nǹkan ò fararọ́ lẹ́ka ètò ìlera pẹ̀lú bí wọ́n ti ní àìsàn pọ́njú-pọ́ntọ̀ ti gbìnàyà ti búrẹ́kẹ́ lórílẹ̀-èdè ọ̀hún. Ní báyìí náà wọ́n ti á rọ àwọn èèyàn àti àwọn olùgbé orílẹ̀-èdè náà láti lọ rí mọ́ gba abẹ́rẹ́ ìdènà ìbúrẹ́kẹ́ àìsàn ọ̀hún pàápàá ní àkókò tí kò wá bá rin ìrìn àjò láti lọ ṣe ọdún àjíǹde pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn lópin ọ̀sẹ̀ tá a wà yìí. Ẹni tó jẹ́ alákòóso iléeṣẹ́ tó mójútó ètò ìlera lórílẹ̀-èdè Colombia Guillermo Jaramillo ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wá ṣàlàyé wípé kò dín ní àwọn èèyàn tó tó bíi 24 eléyìí tí wọ́n ti gbẹ́mìí mì nínú àwọn bíi 74 tí wọ́n lùgbàdì àìsàn ibà pọ́njú-pọ́ntọ̀ láti ọdún tó kọjá. Àìsàn náà ni wọ́n pé wọ́n ń kó látara ẹ̀fọn àbáàdì eléyìí tí wọ́n pé ń jẹ àwọn èèyàn lórílẹ̀‐èdè ọ̀hún. Àwọn àpẹẹrẹ èyí tí ń kọ́ mọ́ hàn dé lára àwọn èèyàn tó bá lùgbà àìsàn ibà pọ́njú-pọ́ntọ̀ òun náà ni àìsàn orí fífọ́ kí wọ́n mọ́ bì léraléra àti àwọn àìsàn míì tó ní ṣe pẹ̀lú eegun ríro àti ìgbóná tẹ́ mọ́ àwọn àpẹẹrẹ mìíràn. Lábala ti orílẹ̀-èdè Russia, àdó olóró ńlá kan tó jẹ́ àjíṣẹ́ ikú gba orí afẹ́fẹ́ ni wọ́n pé ó ti ṣekú pa èèyàn méjì o ní orílẹ̀-èdè Ukraine ní ìlú kan tí wọ́n pè ní Dnipro tó wà ní apá ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè Ukraine. Ẹni tó jẹ́ gómìnà ẹkùn Dnipro Zey Lizak ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ó ṣàlàyé wípé àwọn méjì tí wọ́n gbẹ̀mí mì onílára wọn ní ọ̀dọ́mọbìnrin kan àti obìnrin àgbàlagbà kan o. Bẹ́ẹ̀ ló tún fi kún pé kò dín ní èèyàn 16 tí wọ́n tún farapa yánnayànna látara ìdúngbàmù àdó olóró burúkú agbénu afẹ́fẹ́ jíṣẹ́ ikú eléyìí tí iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Russia yù lu ìlú Dnipro lórílẹ̀-èdè Ukraine. Wọ́n àjò di mímọ̀ wípé nínú àwọn méjì eléyìí tí wọ́n gbẹ̀mí mì wọ́n pé ìjẹ́jẹ́ mọ̀ wípé ọmọdé tó wà láàrin wọn tó jẹ́ ọ̀dọ́mọbìnrin kò tí ì pé ẹni 20 ọdún o, àmọ́ àwọn bíi 19 tó farapa yánnayànna. Wọ́n jò di mímọ̀ wípé àwọn ògo wẹrẹ náà tó tó bíi 6 wọ́n wà lára wọn ò. Ní báyìí wọ́n pé àwọn èèyàn ọ̀hún ni wọ́n ti wá gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lákòókò tá a wà yìí. Lábala ti eré ìdárayá, ẹni tí í ṣe olùkọ́ni fúnkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United nílẹ̀ Gẹ̀ẹ́sì Ruben Amorim ló ti kéde wípé Joshua Zirkzee tó jẹ́ àtàmátàṣe rẹ̀ kò ní kópa mọ́ fúnkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún títí tí sáà tá a wà yóò fi tẹnubodò látara ìfarapa tó ní lákòókò tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ń kojú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle United níbi ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì tó wáyé lópin ọ̀sẹ̀ tá a lò tán. Bẹ́ẹ̀ bá gbàgbé àmì ayò 4-1 ní ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle United fi gbu ewúro sójú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United. Ní báyìí náà wọ́n pé Joshua Zirkzee iná ni iṣan tó so ìbàràdì rẹ̀ pẹ̀lú itan rẹ̀ èyí ló ti fi ṣèṣe báyìí o, èyí tí wọ́n pè ní hamstring injury. Wọ́n ti á pé kò ní gbá bọ́ọ̀lù mọ́ títí tí sáà tá a wà yìí yóò fi parí. Ní báyìí náà àtàmátàsé wọn Rasmus Højlund àti Chido Obi Martin nìkan ni wọ́n gbójúlé lọ́wọ́ iwájú. Bẹ́ẹ̀ sì ni ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United wọ́n máa wákò pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Lyon nínú ìdíje Europa League bó bá ti di aago 8 àṣálẹ́ òní. Àmọ́
kò ní sí Joshua Sexy nínú àwọn agbábọ́ọ̀lù èyí tí yóò máa kópa fúnkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United. ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ wa láwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ayélujára wa ọ̀kan òjọ̀kan pàápàá lójú òpó alátẹ̀káyé www.dominion.org.ng. bákan náà lẹ́tún ni máa gbọ́ wa ketekete tó máa wà kedere jákèjádò àgbáyé ní ìkànnì ojú àwo làwọn fi ń gbọ́bẹ̀ Facebook pẹ̀lú àpèjúwe Dominion Broadcast. ẹ tún lè tẹ̀lé wa lójú òpó aláwòrán àtònífọ́nrán Instagram àtòjú òpó ìbánidọ́rẹ̀ẹ́ TikTok tẹ̀ mọ́ ojú òpó alóhùn láwòrán YouTube. ẹ kàn sí wa pẹ̀lú àpèjúwe @DominionCast. ìròyìn àgbáyé wa fún tọ̀sán tòní ti rókè. ẹ ṣeun tẹ́ ń tẹ́tí gbọ́ wa o. Àbọ́ládé Sodiq Abíọ́lá lórúkọ tèmi.